àwọn àgbà bọ̀ wọ́n ní Atini ògọ̀ ẹ̀ńtàǹtì mi ò gbọ́n. Mo wo òwe yìí mo wò ó mo gbé wò mo tutù wò. Atini ògọ̀ ẹ̀ńtàǹtì mi ò gbọ́n. Ṣé ẹ mọ̀ pé bẹ́yìn ó bá tíyàn ẹni tí ó tíyàn ẹ̀yìn èèyàn ni ó wà. Ẹ wà kàwé yìí ẹni tá ń tì iwájú ni máa ń wà ẹni tó sì ń tì ní ẹ̀yìn ni ó wà. Ìyẹn túmọ̀ sí pé bí mo bá fẹ́ ti ọwọ́ tí mo gbé síwájú yìí ọwọ́ tó ń bẹ lẹ́yìn ni wọ́n fi máa tì í. Ìgbà tí mo ro àròjinlẹ̀ lórí òwe mo wá wò pé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń fààyè gba ẹni tó ń tì wá kó máa tì wá. Ṣé kìí ṣe pé àwa gangan lọ́gbọ́n wa kù díẹ̀ káàtó báyìí nítorí pé àwa là ń bẹ níwájú àwa la rí ibi tá à ń lọ àwa la mọ ohun tó ń bá wa fẹ́ra kí wá ló dé tá a fi gba ẹni tó ń bẹ lẹ́yìn tí ò sí níwájú wa tí ò mọrú òjò tí ń pa wá tí ò mọrú ìlàkọjá tá à ń là kọjá tá a gbà láàyè láti máa tì wá gbọ̀ngbọ̀n. Àfarawé léwu àfarawé a sì máa tini ní tìkùtìní ó lè tini sí kòtò. Ẹ dákun dábọ̀ Atini tí ń bẹ lẹ́yìn yìí òun ò gọ̀ o ṣùgbọ́n ẹni tó wà níwájú tátini tì òun gangan lọ́gbọ́n rẹ̀ kù díẹ̀ káàtó. Mo ṣàfarawé Yorùbá tẹ̀mí mọ̀ tí mo gbádùn jẹ́ ó yé mi pé béèyàn bá nítẹ́lọ́rùn nínú gbogbo nǹkan pátápátá olórí ọba fọkànbalẹ̀ ni. Ẹni tó fẹ́ farawé ngan àìsàn tí ń jẹ́ tí ń bù díẹ̀díẹ̀ kó lè pọ̀ ju tiẹ̀ lọ pàápàá jùlọ tó o bá wà ń pò wájú mọ̀ jẹ́ wọ́n tì ọ́ gọ́gọ́ mọ̀ jẹ́ wọ́n tì ọ́ lùkùtù mọ̀ jẹ́ wọ́n tì ọ́ bí ẹlẹ́dàá rẹ nínú. Ìwọ ló ní ìrìn àjò yìí kọjú sọ́lọ́run mọ̀ jẹ́ káwọn Atini ó tì ọ́ ní gbọ̀nkàngbọ̀nkàn. Ẹ ṣeun.